ikú bá ń pa gbé tó ń pààrọ̀ ikú ò gbọ́dọ̀ pa fún wa. Dámilọ́lá wa dọ̀wọ́ rẹ̀ ikú ò gbọ́dọ̀ pa fún wa. ọjọ́ bí rẹ lónìí o Ọlọ́run jẹ́ ó jẹ́ dùnnú o kí ìbànújẹ́ má kàn ẹ́ o ikú ò gbọ́dọ̀ pa fún wa. tíkú bá ń pa gbé tó ń pààrọ̀ ikú ò gbọ́dọ̀ pa fún wa. Dámilọ́lá wa dọ̀wọ́ rẹ̀ ikú ò gbọ́dọ̀ pa fún wa. bágbé bá jẹ́ aláhùn tààrọ́tààrọ́ bálùkò bá jẹ́ aláhùn tó sùn bìlẹ̀kẹ̀lẹ̀kẹ̀ bá jẹ́ aláhùn tẹ̀fùntẹ̀fùn. ìṣọ̀lá jíjí tí mo jí lónìí ó dìlé ọmọ lọ́jọ́ bí o Olúwadámilọ́lá o àyànfẹ́ o Ọpẹ́yẹmí o ọdún ayọ̀ Fọlájìmí máa gbóhùn lẹ́nu mi èní lọ́jọ́ bí rẹ̀ happy birthday to you. ó ti ṣọdún eléyìí náà ò nífẹ̀ẹ́ léyìí ṣàṣemọ̀ lágbára Elédùmarè. jẹ́ǹkì ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ire ní mọ̀gún o ire ní mọ̀gún nìyí ààrẹ ìbìtì Èjìgbọ́jọ́ ọmọ ìlágbẹ̀dẹ ọmọ ẹ̀gbọ́n ọmọ Olúṣàbí ọmọ gbòǹgbò àkàlà mo lẹ́yìn lọ́mọ erin jogún ọlá o sílẹ̀kùn palẹ̀kùndé ni wọ́n ń poríkì àwọn bàbá tó bí yín lọ́mọ ẹ̀gbọ́n ọmọ Olúṣàbí ọmọ gbòǹgbò àkàlà ẹ̀gbọ́n méjì wọn ò gbọ́dọ̀ jára wọn níyàn ẹ̀gbọ́n ló ní báyìí sí ẹ̀yin lẹ́ni bá wà níbẹ̀ yẹn tẹ́nìkan bá ní báyìí sí ẹnìkejì a sì máa ní bá wà ẹ̀gbọ́n ọmọ òrùlà á ṣèkà èèyàn tó bá ṣe lọ́sàn-án òkùnkùn ní fara rẹ̀ lọ ẹ̀yin lọ́mọ kékeré olóró wọn apẹ̀ẹ́gùn agbábẹ́ wọn a sì máa pàràbà àtẹ̀wé àtàgbà wọn a sì máa pàkótí owó mo lọ́ba márùn-ún ló ń jẹ lóde Ẹ̀gbá Aláké gbogbo wọn pátá ni wọ́n ń dádé Olúbàrà ọba ní í ṣe Ọ̀ṣìnlẹ̀ ọba ní í ṣe Àkùrá ọba ní í ṣe Olówó Òdùró ọba ní í ṣe Aláké àgbà tó jó lórí gbogbo wọn ọba ní í ṣe ẹ̀gbọ́n ọmọ Olúṣàbí ọmọ gbogbo àkàlà Olúwadámilọ́lá o mo ní kótókótó lajá ńlá mi ìbànújẹ́ ayé rẹ yóò tán lónìí àìrínú ayé rẹ yóò tán lónìí àìrínú ayé rẹ yóò tán lónìí kánákàndáká tó rí kan ò ní jẹ́ tiẹ̀ lágbára Elédùmarè ọba àjòlówó àmọ́ ní kó o kórè oko délé ó ní fọdún eléyìí ṣàṣemọ lágbára Elédùmarè fìyìn fólúwa ló ní máa kí ọ pèmí síre ní máa kí ọ ìyanu olúwa ní máa kí ọ Samuel ní máa kí ọ mọ́mí Sọ̀díkì ní máa kí ọ gbogbo ẹbí rẹ pátápátá wọn lọ́dọọdún là ń rórógbó ọdọọdún là ń ra ùsà ọdọọdún là ń rọmọbì lórí àtẹ ọdọọdún là ó máa rí ọ a ò ní fi ọ ṣàwátì Olúwadámilọ́lá oníjà ṣe mọ́ òye oníjà ṣe mọ́ òhà ọdún yìí kò níjà ṣe mọ́ oníjà ṣe mọ́ òye kò níjà ṣe mọ́ òhà ọdún yìí kò níjà ṣe mọ́.